olóko àwọn olódò orin ní sẹ́wà o ẹ dá mọ̀ bẹ́ẹ̀ wá lóde kẹ̀sì máa náwó. Èjìrẹ́ mo dóde lóde tòní o. Akẹ́rù ni mí mo mọ bí òkú ọ̀pẹ àmọ́ kòkó ni mí mo mọ bí àmọ́ gbégbó o. Ṣé bẹ́ẹ̀ ti mọ̀ mí gẹ́gẹ́ bí ìṣe Èjìrẹ́ ọmọ tí sọ̀kìsà mo gbérédé. Jọlá Olúwa ọmọ Afọlábí lọ́mọ lọ́jọ́ bí tòní o, koríko jẹ́ òpẹ́ láyé. Ọmọ Jàbúlánì o tó ń jẹ́ Jọ́ọ̀nù. Oyin mọ́dún tẹ̀ nínú afárá o. Èkùkù mọ̀ tẹ̀ lárèrè òjò lámọ́dún tẹ̀ nínú àpà. Ó tọdún ọdún yìí ó ṣe tẹ̀mí sí ọmọ Afọlábí koríko jẹ́ òpẹ́ láyé. Ajídèwé ń tẹ́kù ẹ̀ lílo àgórà kò tóun ní tìgbín. Bẹ́yẹ ológo ṣẹ́ bá pẹ́ nígbó àdàbí èwe, mo ní òun mọ̀ dàbí èwe lọ nínú ọlá Olúwa ọmọ Afọlábí. Ó sọ ọdún yìí ó ṣe tẹ̀mí sí ọdọọdún ní sápẹ́rúwé ọdọọdún lèrú à ń wà. Òkèlè bí ìyẹn ò sí ọmọ Afọlábí. Wọ́n kàn ń bọ́ ìyá àjà nìsan kó ló ní sẹ́rẹ́ ọ̀gá lọ́mọ Afọlábí nínú pèdèpèdè. Ó sọ ọdún yìí ó ṣe tẹ̀mí sí. Dúdú ló rẹwà láàrin mọ́ dúdú rẹ̀rẹ̀ tó rẹwà láàrin mọ́ rẹ̀rẹ̀. Mọ̀ dúdú mọ̀ rẹ̀rẹ̀ ló rẹwà láàrin mọ́ kẹ́fún ọmọ Afọlábí rẹwà láwùjọ àwọn pèdèpèdè. Bàbá rẹ̀ mi dé o, bàbá Oyin kan sọ́lá bá mi lóhùn ọmọ ń pèsè o. Ó sọ ọdún yìí ó ṣe tẹ̀mí sí ọmọ Arólú. Ìrẹsà nílé bàbá rẹ̀ ìdí alálùbọ́sà. Ọmọ Arólú ṣé kí n máa lọ sẹ́ òní sí nǹkan. Ọ̀rọ̀ ìrèkì rìn eré ló ń sá nínú ilé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ Arólú o, ta ló sọ pé àwọn bàbá yín o lómi, ta ló sọ pé ìre kò lódò. Afẹ́lẹ́lẹ́ lomi ìpẹ́kun nínú ilé bàbá tó bí yín lọ́mọ, onípẹ́kun lomi ayaba. Akéèpà lomi sun yọkọ lomi àmú. Bí n bá délé yín máa fa bọ́ máa fi bomi mu, máa bomi òkè máa fi fẹsẹ̀. Ọmọ omi àgbàrá lelégbò ń wẹ̀. Elégbò tó bá wo omi àṣà sáwọn lójúgun. Ó sọ ọdún yìí ó ṣe tẹ̀mí sí ọmọ Afọlábí tó ń jẹ́ Jàbúlánì. Ògbọ́ tí mo bá sìn wọ́n títí délé bàbá yín máa padà lẹ́gẹ̀dú. Ọmọ onígbó kan àjèjì ò gbọ́dọ̀ wọ̀. Àjèjì tó bá wọ gbòòrò yóò dẹ̀rẹ̀ bọ̀ nínú ilé bàbá tó bí yín lọ́mọ. Ọmọ omi kún wọ́n ta sáyaba.
àwọn bàbá yín ló wẹ̀ lódò tí gbogbo ọmọge yọwọ́ ọ̀sẹ̀ wọ́n ní bẹ́lẹ̀ yóò bá jáyẹ ni a sì jálè ẹni. ó sọdún ọdún yìí ó ṣe tẹ̀mí sí. Happy birthday to you, sir.